kábíyèsí rẹ ò Elédùmarè ọba mi ọba tẹrẹrẹ kẹrẹ ayé ìwọ lòǹgbà tí ń gba láìlára ọba tí ń gba balẹ̀lẹ̀ tọmọtọmọ àríìrò àlá ni ọ gbòǹgbòdílé jésè kìnnú ẹ̀yà Júdà ọba jàmá jẹ̀bi ẹni ọba jàmá gbọ̀gìrì ẹsẹ̀ ọba mi tí kì í lé ní kó tó mú ni alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn ògbèjà kẹrù oboníjà ọba jàmá fìtìbọn ṣe ìwọ ọba tí ayé ògbà tó ọ̀run ògbà tó fi ọ̀run àwọn ọ̀run ṣe tẹ́ ó wá fi ayé àti gbogbo alágbára inú wọn ènìyàn inú wọn ọba inú wọn ìjòyè inú wọn ààrẹ àti gómìnà sínétọ̀ àti pírẹsidẹ̀ntì àti gbogbo alágbára tí bẹ nínú rẹ̀ ó fi ó ṣe àpótí ìtìsẹ̀ ẹ̀rù rẹ̀ tó bá o kábíyèsí ọba àwọn ọba ẹ̀yin ará ilé mo kí yín o mo kí yín àjíǹde ara ó máa jẹ́ o ojú òní tẹnìkọ̀ọ̀kan wa àjọrí bá ti ṣe àjọrọ̀ náà gbégbá èmi ni èmi náà ni o ọmọ wọn lẹ́kìtì kété èmi ni èkìtì yẹyẹ èkìtì pọ̀ èmi náà ni bàbá òtítọ́ wọn ò ní fẹ́ lòmíì ṣe mí èmi náà ni o mo kí wa pé àkùdédé àkókò yìí àjíǹde ara ó máa jẹ́ o ojú òsì ní tẹnìkọ̀ọ̀kan wa àjọrí bá ti ṣe á sì jọrọ̀ náà gbégbá á dà fún wa ojú òní tiwa ẹ ní sọ pé ẹ tún rí mi wẹ́rẹ́ à ń réwú lọ́sàn-án bẹ́ẹ̀ ni obìnrin ò jẹ́ kú mọ́lú àfi tí àwọn akọnilé wọn bá kú nìkan ló yà kú ó nídìí tẹ́ tún fi rí mi ó nídìí tí mo tún fi gbórí jáde bẹ́ẹ̀ ni tí mo ti jọrí òde ó nídìí o bí ò bá nídìí obìnrin ò jẹ́ kú mọ́lú bí mo ti wí onídìí tí mo fi bọ́ọ̀dé àbẹ́ẹ̀rí ọ̀rọ̀ hùnhùn èyí tó ń lọ nígboro lọ́wọ́lọ́wọ́ báyìí ni mo tún ní pé kí èmi náà bá wọn sọ sí lójú tọ̀dọ̀ mi tí èmi fi wò ó kí lọ̀rọ̀ náà wọ́n ní Sunday Igboho ó fi kó ọmọ yọ bàbá Adébóyè Sunday Igboho wọ́n ní ó fi kó ọmọ yọ bàbá Adébóyè o ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ìdáhùn àti fèsì mi ni pé bẹ́ẹ̀ kọ́ o ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́ gbáà ni àwọn amòòkùnṣèkà àwọn abáhùn tó dáa jẹ́ àwọn tí inú wọn kì í dùn sí ire ìlọsíwájú àfi kí nǹkan sáà máa bàjẹ́ kó máa bàjẹ́ àwọn náà ló ń gbèrò yẹn ẹlẹ́jẹ̀ hùn irọ́ tó jìnnà sóòótọ́ gbáà ni o kò síbi tí Sunday Igboho ti fi kó ọmọ tó ti fi bú bàbá Adébóyè lọ́jọ́ sátidé tí wọ́n ṣe prógrámù yìí live and direct lèmi fún ara mi ń wò ó ni mò ń wo ètò bó ṣe ń lọ torí pé bí ọjọ́ mélòó kan sẹ́yìn àrí kí Sunday Igboho sọ̀rọ̀ ó dákẹ́ jẹ́ ẹ̀rù wá ń bà àwọn ènìyàn pé àrí Sunday Igboho àgbọ̀rọ̀ rẹ̀ kí ló ń ṣẹlẹ̀ náà bá gbé wá sórí ètò láti lè fi gbogbo àwọn ọmọ Odùduwà lọ́kàn balẹ̀ láti lè fi gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ lọ́kàn balẹ̀ láti lè sọ fún gbogbo ọmọ káàrọ̀ òjíire àti ilé àtẹ̀yìn àti lókè òkun pé àlàáfíà ní Sunday Igboho bẹ́ o ní Ọláyẹmí Kóìkì bá gbé wá sí gbangba láti bá sọ̀rọ̀ kí gbogbo èèyàn lè rí ìgbà tí wọ́n ń bẹ́ tòun lọ tán ń bẹ́ tòun lọ tán ń bẹ́ tòun lọ ó tó sáà kan ìbínú fàrú nínú Sunday Igboho ó ní àwọn kan sọ wípé wọ́n dá ásíìdì sóun lára wọ́n yin bọ́ǹbù fóun oníbẹ̀ bá yin bọ́ǹbù ó rárá ló bẹ̀ sí sọ̀rọ̀ pẹ̀lú ìbínú sí àwọn ọlọ̀tẹ̀ sí àwọn tí ò fẹ́ kí Odùduwà Republic kó ṣeé ṣe ló bẹ̀ sí fún wọn ní gbólóhùn ìbínú bó ṣe parí ọ̀rọ̀ yẹn ní Ọláyẹmí Kóìkì bá sọ fún pé ẹ fi àkókò kí bàbá wa Adébóyè fún tọmọ tó ṣaláìsí Sunday Igboho bá dẹ̀ pé mi ò kẹ́ni kankan jáde mi ò lẹ́ni kankan kí ọ̀rọ̀ ìsìnkọ́ là ń ṣe níbi ọ̀rọ̀ ìsìnkọ́ lélẹ́yìí bàbá Adébóyè gan wọn ti sọ̀rọ̀ sókè nípa Odùduwà nation ohun tí Sunday Igboho sọ òdù yẹn lọ ló bá sì fi èpè àti ègún
sórí àwọn tó sọ pé Odùduwà nation kò ní ṣeé ṣe, kò fi kó ọmọ yọ bàbá Adébóyè. àwọn tó sọ bẹ́ẹ̀ irọ́ funfun náà ń pa, irọ́ tó jìnnà sóòótọ́ ni o. àwọn tó jẹ́ pé inú wọn kì í dùn sí àlàáfíà, àwọn tó jẹ́ pé ohun rere kò wù wọ́n, wọn kì í rí wọn níbi nǹkan rẹ̀ àfi bí màdàrú àrú wọn ló ń gbéròyìn ẹlẹ́jẹ̀ ń. àbẹ́ẹ̀gbọ́ adáfẹ́ nìkan kan wá. kábíyèsí rẹ ọba àwọn ọba, kí wá nìdí gan tí èmi náà fi jáde láti sọ sọ́rọ̀ yìí. wọ́n ní Màríà ló bí Jésù, ìtàn nìyẹn. a ti mọ̀ pé àwọn ènìyàn kan sọ pé Sunday Igboho ó fi ọmọ bú bàbá Adébóyè. irọ́ sì ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. ṣùgbọ́n lórí pílátífọ́ọ̀mù ni mo ti wá wo kinní kan. àwọn ẹnìkan ṣètò náà ní Ọláyẹmí Kóìkì, wọ́n ní ohun tó ṣe láti béèrè lọ́wọ́ Sunday Igboho pé kó kí baba Adébóyè pé ní àkókò yẹn pé kò yẹ kó béèrè irú ìbéèrè bẹ́ẹ̀. náà tún sọ nínú prógrámù tí mo wò, wọ́n ní Ọláyẹmí Kóìkì ẹnìyẹn ní bóun ṣe ń wò ó yìí, ó ní ó lè jẹ́ ìdíwọ́ àti ìdènà fún Odùduwà nation kó má ṣeé ṣe mọ́. ó ní pàápàá ó lè jẹ́ nǹkan ìkànsẹ̀ fún Sunday Igboho. inú mi ru nígbà tí mo gbọ́rọ̀ yìí. mo ní ọ̀rọ̀ burúkú wo rè nígboro ẹnu, ẹ tú dànù, kò lè rí bẹ́ẹ̀. Ọláyẹmí Kóìkì tèmi mọ̀, olóòótọ́ èèyàn lọmọkùnrin yìí, òun pàápàá ṣetán fún Odùduwà nation yìí ni. ní ìrí tí mo rí Ọláyẹmí Kóìkì kì í ṣe alábọ̀dé ènìyàn, kò dẹ̀ ń ṣe ẹni tó lè gbàbọ̀dé fún Sunday Igboho láyé àti láéláé. ẹ̀yin èèyàn jọ̀ọ́ ẹ bá mi share prógrámù yìí, ẹjọ́ délé dóko. Ọláyẹmí Kóìkì kì í ṣọlọ̀tẹ̀, Ọláyẹmí Kóìkì kì í ṣalábọ̀dé ènìyàn. Ọláyẹmí Kóìkì ẹni tó ń pàápàá ṣetán fún Odùduwà nation ni, ẹni tó ṣetán wípé ohun tó bá gbà láò fún ni, gbogbo ọkàn rẹ̀ ló fi ṣetán. kì í ṣe alábọ̀dé, kò dẹ̀ ń ṣe ẹni tó lè gbàbọ̀dé fún ìran ọmọ Odùduwà. bákan náà ni kò lè gbàbọ̀dé fún Sunday Igboho. ohun tó dá mi lójú ni. ẹ bá mi share prógrámù yìí, ẹjọ́ délé dóko. ìbéèrè mi rèé, ẹgbọ́ ẹ̀yin ọmọ ènìyàn, ẹgbọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ aráyé, ẹ̀yin ènìyàn gbogbo, ṣé lóòótọ́ ni ìbéèrè tó Ọláyẹmí Kóìkì béèrè, ohun tó sọ fún Sunday Igboho pé kó kí bàbá wa Adébóyè, ṣé lóòótọ́ ni ohun tó sọ yẹn dáa àbí kò dáa? ibi tí mò ń lọ gan-an òun ló jẹ́ kí n jáde wá sórí ètò yìí. nígbà tí mò ń wo prógrámù lọ́jọ́ sátidé, nígbà tí Ọláyẹmí Kóìkì tó ń béèrè ìbéèrè lọ́wọ́ olóyè Sunday Igboho, tí Sunday Igboho dẹ̀ fi ara balẹ̀ dá lóhùn kó tó dọ̀ pé ìbínú rẹ̀ ru sókè. a mọ̀ pé jagunjagun ni Sunday Igboho. jagunjagun a máa sọ̀rọ̀ bí jagunjagun, a máa sọ̀rọ̀ bí akọni, wọ́n máa hùwà bí akọni. bẹ́ẹ̀ ni ìṣe jagunjagun nù, ó dájú bẹ́ẹ̀. kábíyèsí rẹ ọba àwọn ọba. nígbà tí mo bá prógrámù lọ, mo wá èmi fún ara mi, mò ń rò lọ́kàn mi pé tó bá jẹ́ pé Sunday Igboho lè lo àkókò yìí láti fi kí bàbá Adébóyè, ẹ̀bá mà dáa pọ̀. ìgbésẹ̀ yìí ẹ̀bá mà dáa pọ̀, ẹ̀bá mà mú èso tó dáa pọ̀, èso tó pọ̀ ẹ̀bá mà mú dání, èrè tó pọ̀ lẹ̀bá mà mú dání. mò ń rò lọ́kàn bí wọ́n ṣe ń bá prógrámù lọ. kò pẹ́ bẹ́ẹ̀ ni Ọláyẹmí Kóìkì ló béèrè òun lọ́wọ́ Sunday Igboho. inú mi dùn, mo ní ẹni ẹ̀mí lọkùnrin yìí o. ṣùgbọ́n nítorí ìbínú, olóyè Sunday Igboho kò dáhùn ìbéèrè yẹn síbi tí à ń retí. ìbínú rẹ̀, ìbínú àkókò yẹn ló jẹ́ kó dáhùn ìbéèrè yẹn síbòmí. ṣùgbọ́n ibi tí mo fẹ́ ká fojú inú wò rèé, Yorùbá lọ́wọ́ ń bọ̀, wọ́n ní nítorí ọjọ́ ọ̀tẹ̀ ni mo ṣe bá wọn ní ẹgbẹ̀rún ọ̀rẹ́. nítorí ọjọ́ tí irinwó bá ń bú ni kí irinwó lè máa yin ni.
nítorí ọjọ́ ọ̀tẹ̀ mo bá wọn ní irinwó ẹgbẹ̀rún ọ̀rẹ́. Lọ́jọ́ tí irinwó bá ń yin ni kí irinwó lè máa búni. Lọ́jọ́ tí irinwó bá ń búni jàre kí irinwó kó lè máa yin ni. Ohun tó ń ṣẹlẹ̀ nù. Ok, ìwọ tó ọ̀rọ̀ mi ò bá yé jẹ́ kí n sọ kó yé ọ. Ipò tí bàbá Adébóyè dì mú ní orílẹ̀-èdè yìí kì í ṣe ẹni tí a lè fọwọ́ rẹ́ sẹ́yìn lórílẹ̀-èdè yìí o. Bí a bá máa ka àwọn ènìyàn ńláńlá lórílẹ̀-èdè yìí ká tó ka mélòó kan á dárúkọ bàbá wa Adébóyè. Sunday Igboho ó sì wá ń jà fún Odùduwà Republic. Odùduwà nation ló ń jà fún. Tó bá jẹ́ wípé Sunday Igboho lo àkókò yẹn lóòótọ́ láti fi kí bàbá Adébóyè, èrè tó pọ̀ ni ó ti bẹ̀ jáde, èso tó pọ̀ yóò ti bẹ̀ farahàn. Ṣùgbọ́n náà bó tún ṣe rí òun, ó bàjẹ́ ni kò tí ì bàjẹ́, ó bà ni kò tí ì bàjẹ́, ó bà ni kò tí ì bàjẹ́. Ọláyẹmí Kóìkí tó ní kí Sunday Igboho sọ̀rọ̀, ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ ni pé kí èrè púpọ̀ kó lè tibẹ̀ jáde, kí ìlọsíwájú fún ohun tí wọ́n gbé dání kó lè tibẹ̀ farahàn. Ẹ gbà mí gbọ́, ẹ gbọ́ Ọlọ́run gbọ́ pẹ̀lú. Tó bá jẹ́ pé bí Ọláyẹmí Kóìkí ti sọ pé kí Sunday Igboho kó kí bàbá ni Sunday Igboho farabalẹ̀ ló kí bàbá ni, ó ti dáa jù, ẹ̀ bá dáa jù, ẹ̀ bá dáa púpọ̀ jù. Odùduwà nation tá à ń sọ yìí, a nílò ìrànlọ́wọ́ àwọn ènìyàn kọ̀ọ̀kan kó lè ṣeé ṣe. Mo mọ̀ pé iṣẹ́ tọ́lọ́run ti parí ni o. Ohun tí Ọlọ́run bá dẹ̀ lọ́wọ́ sí bí àlá ló máa rí. Ìran tó máa ṣẹ ni, àlá àti ìran tó máa wá sáyé ni, tó máa wá sí ìmúṣẹ, ìyẹn dá mi lójú bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọwọ́ kan ò gbẹ́rù dórí, àgbájọpọ̀ ọwọ́ báyìí la fi ń sọ̀yà. Bẹ́ẹ̀ ni òṣùṣù ọwọ́ kan ò gbálẹ̀ mọ́, ọwọ́ ẹyẹ kan ṣoṣo kò gbálẹ̀ mọ́, òṣùṣù ọwọ́ báyìí ló máa gbálẹ̀ mọ́. Mo sọ nínú fídíò tí mo ṣe lọ́jọ́ sí, mo ní kí ọká ṣíwájú kí paramọ́lẹ̀ tẹ̀lé, kó jòlá kó máa wó ruru bọ̀ lẹ́yìn. Ta ló jẹ́ dènà jọmọ ejò? Àdánìkànjẹ ejò ní jọmọ ejò níyà. Lóòótọ́ ni Sunday Igboho ti múra tán wípé ohun tó bá gbà láò fún wípé Yorùbá yóò bọ́ lóko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lè ti dìde pẹ̀lú rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ti dìde pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n tí a bá lè nírú bàbá Adébóyè àtàwọn pásítọ̀ jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí, tí àwọn náà bá lè fọnú sí tán fọwọ́ sí, á mú kíṣẹ́ ìkóyá kankan ni. Kí irú àwọn bàbá yẹn kán lè fẹnu sí, kán lè fọwọ́ sí. Bí Sunday Igboho gan ṣe ń retí látọ̀dọ̀ wọn pé ó yẹ kán ti fẹnu sí, kán ti fọwọ́ sí, kán bá wá lè fẹnu sí, kán bá wá lè fọwọ́ sí, ló jẹ́ kí Ọláyẹmí Kóìkí sọ fún Sunday Igboho pé kó kí wọn ní irú àkókò yẹn. Ẹ mọ̀ pé ẹni tó Ọlọ́run bá ti fi ṣe orí, ẹ jẹ́ kí n kúkú wí báyìí, ẹni tó Ọlọ́run bá ti fi ṣe bàbá, àbí kí n kúkú tún sọ báyìí, ẹni tó Ọlọ́run bá ti fi ṣe aṣáájú, aṣáájú gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí aṣáájú, aṣáájú gbọ́dọ̀ máa hùwà bí aṣáájú, aṣáájú gbọ́dọ̀ máa gbégbèsè bí aṣáájú. Èèyàn lè jẹ́ ọmọ kékeré kọ́lọ́run fi sí ipò bàbá. Bí èèyàn bá jẹ́ ọmọdé tọ́lọ́run bá fi sí ipò bàbá, ó gbọ́dọ̀ máa hùwà bí bàbá, kó máa sọ̀rọ̀ bí bàbá, kó máa mòye bí bàbá, kó máa rìn bí bàbá. Sunday Igboho ṣá, bàbá dámì, ọkùnrin 1000 tẹ́nìkan pè lókùnrin kan ṣoṣo, ẹni tí ayé pète pẹ̀lú láti tuwọ́ rẹ̀ délẹ̀ tó jẹ́ pé pípele ní pele sí. Ìwọ tí àwọn ọ̀tá pète pẹ̀lú láti tì sínú igbó tó ń tira rẹ̀ sójú ọ̀nà. Sunday Igboho ọkọ ìyá dámì Sunday Igboho bàbá dámì, á dáa fún ojú òní tì ó. Sunday Igboho àbí ògbọ́, ò bá gbọ́ mi dáadáa, mo sọ
mo ní gbogbo hùn tá ń sọ yìí ó bà ní kò tí ì bàjẹ́. ohun tó ṣẹlẹ̀ sí baba Adébóyè òun ààrẹ orílẹ̀-èdè yóò kí ránṣẹ́ tí ò bá lè lọ bẹ̀. àwọn gómìnà gbogbo wọn kí ránṣẹ́ tí ò bá lè lọ bẹ̀. àwọn ènìyàn jàǹkànjàǹkàn nínú ìlú wọn kí bàbá òun ránṣẹ́ tí ò bá lè lọ bẹ̀. Sunday Igboho Òòṣà bí ààrẹ orílẹ̀-èdè ṣe jẹ́ lùwọ̀ náà ti jẹ́, bí àwọn gómìnà wọn ṣe jẹ́ ní pàtàkì nínú ìlú ni ìwọ Sunday náà ti jẹ́ ní pàtàkì nínú ìlú. bí àwọn ènìyàn pàtàkì bó bá lè kí bàbá òun ránṣẹ́ ìwọ náà yẹ bẹ́ẹ̀ kẹ̀kẹ́. Sunday Igboho Òòṣà bàbá dámì ò ní ṣìṣe láyé lágbára Ọlọ́run Lédùmarè. àṣìṣe òun bọ́jọ́, àṣìṣe ò ní bọ́ ọ, èdè ayé ò ní mú ọ, ẹ̀fọn ayé ò sì ní ràn ọ́ lágbára Ọlọ́run. gbogbo ìgbésẹ̀ wọ Sunday Igboho yóò máa yọrí sí rere ni. Sunday Igboho àbí ògbọ́ má wò pé Ọláyẹmí Kóìkí ọ̀tá ni o, kì í ṣọ̀tá. ó dá mi lójú Ọláyẹmí Kóìkí ò lè gbàbọ̀dè fún ẹ láéláé, kò sì lè gbàbọ̀dè fúnra Yorùbá. kó lè dáa ló jẹ́ ó sọ fún ẹ pé kó kí bàbá òun. ó mọ̀ wípé lákòókò yẹn tó bá kí bàbá òun, ronú sọ̀rọ̀ tí mò ń sọ yìí, èrè púpọ̀ ló máa mú wá, àǹfààní púpọ̀ ló máa mú wá tó bá jẹ́ kó kí bàbá òun ní àkókò yẹn ni. tó bá jẹ́ kó gba ìbínú láàyò ò fi ìbínú sọ̀rọ̀. Sunday Igboho Òòṣà ṣẹ́rẹ́ ni tó bá fẹ́ràn rẹ ni ó bá ẹ sòótọ́ ọ̀rọ̀ o. ó fi kú ọmọ yọ bàbá, ìyẹn farahàn gédégbé, ṣùgbọ́n ó fi ìbínú sọ̀rọ̀. ibi tó yẹ kó o sọ̀rọ̀ sí ó sọ̀rọ̀ bábẹ̀. ṣẹ́rí gbogbo àwọn tí ò bá ẹ sòótọ́ ọ̀rọ̀ nípele yìí wọ́n fẹ́ràn rẹ ni o. àwọn tí ò bá ẹ sòótọ́ ọ̀rọ̀ nípele yìí, iṣẹ́ tó gbé dání yẹn wọ́n fẹ́ ìlọsíwájú iṣẹ́ yẹn, wọ́n lè fẹ́ àṣeyọrí rẹ̀. Sunday Igboho orun tó ṣẹlẹ̀ sí bàbá Adébóyè yìí, gbogbo àwọn ènìyàn wa lórúkọ Jésù Kristi mo gbàdúrà lágbára Ọlọ́run Elédùmarè kò ní ṣẹlẹ̀ sẹ́nìkankan wọn. bó bá jẹ́ pé kan nínú àwọn àfáà tó lókìkí tó lórúkọ, àbí kan nínú àwọn lèmọ́mù tó lókìkí tó lórúkọ ló ṣẹlẹ̀ sí, ó sọ̀rọ̀ nípa Odùduwà nation, kò sọ̀rọ̀ nípa Odùduwà nation. gẹ́gẹ́ bí ipò tí ìwọ Sunday Igboho wà, o gbọ́dọ̀ kí ránṣẹ́. ìyẹn náà máa fi rí ẹ pé aṣáájú tó tó aṣáájú lélẹ́yìí lóòótọ́, aṣáájú tó tó aṣáájú lélẹ́yìí lóòótọ́. ìyẹn ni ó jẹ́ kán rí ẹ bẹ́ẹ̀ o. fún àpẹẹrẹ, ire la máa rí àníríbì. gbogbo àwọn ènìyàn tó kóra wọn sí abẹ́rẹ́ yìí, tí wọ́n fọwọ́sowọ́pọ̀ tán bá ń jáde tán bá ń wọlé ní àkókò yìí, tó bá jẹ́ pé ọ̀dẹ̀dẹ̀ wọn nírú rẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n lágbára Ọlọ́run irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ wọn, kò ní ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ wọ Sunday Igboho, kò ní ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ tèmi náà. ṣùgbọ́n ẹ jẹ́ ká fọ̀rọ̀ yẹra ní wo. tó bá jẹ́ pé ọ̀dẹ̀dẹ̀ wọn nírú wọn ti ṣẹlẹ̀, ìyẹn àwọn tó dúró tì ó tẹ̀jọ́ wọlé tẹ̀jọ́ jáde, ṣó ò ní kí wọn ní? ó kí wọn. Sunday Igboho, olóyè Sunday Igboho, ó dàbẹ́ ni pé ó tí mọ̀ wípé ó ti di bàbá fún gbogbo ọmọ Odùduwà. Sunday Igboho, ó tí mọ̀ wípé ó ti di orí. Sunday Igboho, ó tí mọ̀ wípé ó ti di aṣáájú fún gbogbo ọmọ Odùduwà, ọmọ káàárọ̀ oòjíire nílé lókè òkun. wo òru ọjọ́ tí àwọn agbébọn wá sílé rẹ̀, tí Ọláyẹmí Kóìkí tó wà lórí ètò tó bẹ̀ sí pariwo kí gbogbo àgbáyé máa gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. ìgbà tí mo jí láago 2 òru lọ́jọ́ náà, mo fẹ́ tọ̀ ni mo bá ní kí n tó fara sílẹ̀ pé kí n yẹsẹ́ tì mí wo, ni mo bá rí prógrámù bí mo ṣe bẹ̀ sí ń wò ó nìhun. ojú ẹsẹ̀ lèmi náà ń kọ́mẹ́ǹtì ni mò ń kọ́mẹ́ǹtì, èdè Yorùbá ni mo fi kọ́. mo ní gbogbo ẹ̀yin ọba aládé kílẹ̀ ń wò lórí àkókò yìí, bí nǹkan bá ṣe Sunday Igboho abẹ́rí lọ́jọ́ yẹn nínú ilé mi, bẹ́ẹ̀ ni pé èmi gangan ní ìṣẹ̀lẹ̀ náà fẹ́ ṣẹlẹ̀ sí ni. bí nǹkan bá ṣe lọ́jọ́ yẹn, èmi gan lè dákú nínú ilé mi tí mo wà.
kó o lè mọ ibi tí gbogbo ọmọ Yorùbá ti fẹ́ràn rẹ dé. Ìwọ Sunday Igboho ti di bàbá fún gbogbo ọmọ Yorùbá. Ìwọ Sunday Igboho ti di aṣáájú fún gbogbo ọmọ Yorùbá. Ìwọ Sunday Igboho, ìwọ ni aṣáájú gbogbo ọmọ Yorùbá báyìí. Ìwọ ni bàbá fún wa. Ọlọ́jọ́ lórí, o lọ́jọ́ lórí, ọmọdé ni ẹ́, o kì í ṣe ọmọdé, ìyẹn ò ní nǹkan ṣe o. O gbúdọ̀ máa ríra rẹ bí aṣáájú. O gbúdọ̀ ríra rẹ gẹ́gẹ́ bí ọmọ, bí bàbá fún gbogbo ènìyàn ní ilẹ̀ Yorùbá. Lákòókò yìí, ìwọ ni bàbá, ìwọ ni aṣáájú. Aṣáájú dẹ̀ gbúdọ̀ máa wù aṣáájú. Aṣáájú kó máa ṣiṣẹ́ aṣáájú. Aṣáájú kó máa wà bí aṣáájú, kó máa sọ̀rọ̀ bí aṣáájú. O ò fi kó ọmọ bú bàbá Adébóyè o. Ká sọ kálá ẹ̀ là lọ̀rọ̀. Ṣùgbọ́n òbínú òní ò kí wọn. Ìbínú gan ni mò ń sọ̀rọ̀ lé lórí. Kò yẹ kó o bínú pé òní ò kí wọn. Ẹ bá ṣe pé o tẹ̀lé ohun tí Ọláyẹmí Kóìkí wí ni. Èso tí ẹ bá mú jáde ẹ bá pọ̀. Àǹfààní tí ẹ bá mú jáde ẹ bá pọ̀. Ẹni tó bá máa parọ́ fún ẹni ò ní bẹ́ẹ̀ sọ òótọ́ tí mò ń sọ yìí o. Ẹ̀yin ènìyàn, ẹ bá mi pín prógámù ẹ jẹ́ ó délé ojoko. Ẹ wo adúrú àwọn ènìyàn jàǹkànjàǹkàn tó wà nínú ìjọ rìdíìmù. Lọ́yà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, adájọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mínísítà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí àti ní lẹ́yìn odi ní gbogbo ibi tí ìjọ rìdíìmù wà ní gbogbo àgbáyé. Kan wá gbọ́ wípé ìwọ Sunday Igboho o àdírẹ́sì bàbá Débò, o kí bàbá Débóyè, o bá kẹ́dùn, o bá wọn dárò, kí gbogbo àwọn ọmọ lẹ́yìn wọn àti bàbá kan wá gbọ́rú gbólóhùn bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀. O mọ̀ wípé irú gbólóhùn bẹ́ẹ̀ tuntun sọ ẹ́ di alágbára sí. Á jẹ́ kí agbára rẹ̀ pọ̀ sí. Á jẹ́ kí àwọn olólùfẹ́ rẹ̀ pọ̀ sí. Á jẹ́ kí àwọn alátìlẹyìn rẹ̀ pọ̀ sí. Ó dá mi lójú pé Ọlọ́run wà pẹ̀lú rẹ o. Ṣùgbọ́n síbẹ̀, bí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá ràn ẹ́ lọ́wọ́ nínú iṣẹ́ yìí. Àwọn ènìyàn náà ni ó lò ó. Nítorí ọ̀tẹ̀ ló jẹ́ kí n bá wọn ní ẹgbẹ̀rún ọ̀rẹ́. Lọ́jọ́ tí irinwó bá ń bú ni, kí irinwó lè máa yin ni. Ọ̀rọ̀ mi ṣe bí òwe Sunday Igboho. Gbogbo ẹni tó ń sọ pé ohun tó sọ kò burú, lóòótọ́ ohun tó sọ ò burú o. Ṣùgbọ́n apá kan ni wọ́n sọ̀rọ̀ sí. Wọ́n sọ̀rọ̀ sápá kejì. Sunday Igboho, lọ́jọ́ míì kò yẹ kó o bínú bẹ́ẹ̀. O bú bàbá Adébóyè, o fọmọ bú wọn rárá. Ṣùgbọ́n o bínú pé o ní kí wọn. Ọjọ́ míì o gbọ́dọ̀ bínú bẹ́ẹ̀ o. Torí àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ pọ̀ jọjọ. Àgbà tí ò bínú ní Mànàkáì. O ní bàbá Adébóyè ò tí ì sọ̀rọ̀ sókè. Sórí ipò tí àwọn bàbá Adébóyè wà, ipò tí àwọn bàbá wa Bíṣọ́bù Oyèdépò wà, àwọn bàbá wa Ọ̀yá Kìlómẹ̀, àwọn bàbá wa bàbá Kúmúyì, Olúkọ̀yà, bàbá Bíárà àti àwọn àfáà jàǹkànjàǹkàn, àwọn lèmọ́mù jàǹkànjàǹkàn, ipò tí wọ́n wà kò rọrùn fún wọn láti tètè sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀. Àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé kò rọrùn fún wọn láti sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀. Láì tí ì sọ̀rọ̀ sókè àwọn olùṣọ́ àgùntàn, láì tí ì sọ̀rọ̀ sókè àwọn wòlíì, láì tí ì sọ̀rọ̀ sókè àwọn lèmọ́mù, àwọn àfáà, ìjọba orílẹ̀-èdè ti ń fi ẹ̀sùn kàn wọ́n wípé àwọn ló wà nídìí rúdurùdu ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó sì dá mi lójú pé gbogbo wọn náà padà sọ̀rọ̀ sókè. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ọgbọgbọ́n báyìí ni wọ́n fi sọ. Kì í ṣe ohun tó lè ṣe ní gìrìgìrì. Sunday Igboho, ìwọ láṣíwájú báyìí o. Ìwọ ni bàbá gbogbo wa o. Wò ó, àgbà tí ò wá bínú lọ́mọ rẹ̀ pọ̀ jọjọ o. Nítorí ọjọ́ ọ̀tẹ̀ ló jẹ́ kí n bá wọn ní ẹgbẹ̀rún ọ̀rẹ́ o. Lọ́jọ́ tí irinwó bá ń bú ni, kí irinwó kó lè máa yin ni. Sunday Igboho, ọ̀rọ̀ mi ṣe bí òwe. Ọ̀rọ̀ ohun tí Ọláyẹmí Kóìkí sọ pé kó o sọ. Ọkùnrin òun fẹ́ kí iṣẹ́, ó fẹ́ kó ohun tó gbé dání kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, kó ní kìmí, kó látìlẹ́yìn tó pọ̀. Ló fi ní kó o sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tí ò fojú inú wò ó, tí wọ́n fi làákàyè gbé ọ̀rọ̀ òun, wọ́n wo Ọláyẹmí Kóìkí bí ẹni tó ń wá ìṣubú rẹ̀.
gbogbo ẹni mo fi sọ Ọláyẹmí Koiki ò wá ìṣubú rẹ o. Bí iṣẹ́ yẹn yóò ṣe fẹsẹ̀ múlẹ̀, bí yóò ṣe rìn jìnnà, òun ló fẹ́ kó ṣẹlẹ̀. Ó ń fẹ́ àwọn aláfọwọ́sowọ́pọ̀ tó pọ̀ pẹ̀lú rẹ. Ó ń wá àwọn aláfẹ̀yìntì tó pọ̀ tó máa tì ẹ́ lẹ́yìn. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ gan nìyẹn tó fi ní kó gbé ìgbésẹ̀ yẹn. Àwọn kan wá ń sọ pé orú ìgbésẹ̀ yẹn kò yẹ kó sọ pé kó gbé. Wọ́n wá torí ti bẹ́ẹ̀ wọ́n ní Ọláyẹmí Koiki ó lè ba nǹkan jẹ́, ọ̀rọ̀ rúnrún. Wọ́n wá torí ti bẹ́ẹ̀ wọ́n ní ó lè gbàbọ̀dè, ọ̀rọ̀ rúnrún. Sunday Igboho má gba ẹnikẹ́ni láàyè láti dá ìjà sí àárín ìwà àti Ọláyẹmí Koiki o. Ẹ̀yin ènìyàn, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ó délé dóko, ẹ jẹ́ ó dọ̀dọ̀ Sunday Igboho ṣá, ẹ jẹ́ ó kan Ọláyẹmí Koiki lára. Ẹ wò ó, Sunday Igboho, Ọláyẹmí Koiki, ẹ gbọ́ mi dáadáa. Ẹ má jẹ́ kó giri yín lanu o, kálàǹgbà má bàa wọ ọbẹ̀. Bí àwọn ènìyàn bá fẹ́ da nǹkan rú, wọ́n máa kó sí yín láàrin ni o. Ẹ má gba ẹnikẹ́ni láàyè láti kó sí yín láàrin. Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ nínú ìwé Genesis, nígbà tọ́lọ́run sọ̀kalẹ̀ tó wá wọlé ìṣọ́ Bábílónì tí wọ́n kọ́, Ọlọ́run wá sọ fún ọmọ àti ẹ̀mí mímọ́ pé ó ní ọ̀kan ṣoṣo làwọn ènìyàn, èdè kan sì ni wọ́n. Ó ní nítorí náà ohun tí wọ́n pinnu láti ṣe yìí kò sóhun tó lè dá wọn dúró, nítorí pé wọ́n jẹ́ ọ̀kan, èrò kan, èdè kan. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run fẹ́ dá wọn dúró iṣẹ́ náà, Ọlọ́run wá sọ pé ẹ wá jẹ́ kí a lọ ká dà wọ́n lédè rú. Sunday Igboho má gba ìdánilédè rú láàyè o láàrin ìwà àti Ọláyẹmí Koiki. Olólùfẹ́ rẹ, ẹni tó fẹ́ràn rẹ dénú lọ́láyẹmí Koiki o. Ẹni tó lè fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí rẹ ni o. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ wípé ó lè gbàbọ̀dè fún ọ, ó lè ba nǹkan jẹ́. Wọ́n tẹ̀ tún sọ, wọ́n ní tó bá jẹ́ pé ó ń gbowó oṣù ni kò yẹ lẹ́ni tó yẹ ká máa sanwó oṣù fún mọ́. Indirectly, ìyẹn ni pé wọ́n ti ń sọ tẹ́lẹ̀ pé owó oṣù ló ń gbà, pé iṣẹ́ owó rẹ̀ ló ń ṣe. Wọ́n kúkú sọ bẹ́ẹ̀ sí wọ Sunday Igboho náà wípé àwọn kan ló gbowó fún ọ náà ní kó máa ṣe ohun tó ń ṣe yìí. Torí náà ìwọ àti Ọláyẹmí Koiki, ẹ má gba ẹnikẹ́ni láàyè láti wọ àárín yín o. Ìgbésẹ̀ tọ́láyẹmí Koiki ní kí wọ Sunday Igboho gbé, ìgbésẹ̀ tó dáa ní o. Ṣùgbọ́n nígbà tó dé ti bínú tó ti ní ò lè kí wọn, ìyẹn ti lọ. Ṣùgbọ́n bí oore ọ̀fẹ́ bá wà, kò sí nǹkan tí ò jẹ́ kó o padà ṣe fídíò, kó o ṣe fídíò òun direct fún bàbá Adébóyè, kó o sì kí wọn, kó o sì ṣe wọn pẹ̀lẹ́, kó o sì tọrọ àforíjì lọ́wọ́ wọn. Kò jù bẹ́ẹ̀ lọ. Bó o bá tọrọ àforíjì, bàbá ò lè nà ẹ́ o, kò sóhun tó lè ṣe fún ẹ. Ṣùgbọ́n nítorí ọ̀tẹ̀ ló jẹ́ kí n bá wọn ní ẹgbẹ̀rún ọ̀rẹ́. Lọ́jọ́ tí irinwó bá ń bú ni, kí irinwó kó lè máa yin ni. Sunday Igboho, ó dọwọ́ rẹ o, kì í dọwọ́ ẹni ká dànù. Bó bá kọjú wájú sí ẹ kó ta, bó bá kọ̀yìn sí ẹ kó ta, bó bá kù wọ nìkan tú èrò ara rẹ pa. Kábíyèsí rẹ Elédùmarè, mo sọ yẹn náà, mo dúró, mo gbé yẹn sẹ́gbẹ́ kan. Gbogbo ẹ̀yin onísọkúsọ tẹ́ ń sọ kiri, tẹ́ ń gbopò yẹnu wípé Sunday Igboho ó fi kó ọmọ bú bàbá Adébóyè, kò sóhun tó jọ o. Irọ́ tó jìnnà sóòótọ́ ni, irọ́ funfun báláwo òun ni. Àwọn tó tẹ̀ fi kó ọmọ bú bàbá gan sọ nípa wọn. Òun ni àwọn pásítọ̀ kan tó ń sọ nígboro ẹnu pé ṣèbí wòlíì ni bàbá, ṣé kò rí wípé ọmọ òun fẹ́ kú ni. Àwọn tó ń sọ nígboro ẹnu wípé ṣèbí bàbá máa ń ṣe ní wàásù wípé tí irú kan báyìí bá ń ṣẹlẹ̀ sí èèyàn pé kéèyàn yẹra rẹ̀ wò ni, pé a jẹ́ pé bàbá náà ti tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ nìyẹn. Àwọn tó ń sọ bẹ́ẹ̀ nígboro ẹnu, ẹ̀rí tí wọ́n sọ, ẹni tí ò wá sọ nǹkan kan tó kò jẹ́ pé ìbínú lásán ló fi sọ̀rọ̀, òun lẹ bẹ̀ sí ń wí ọ̀rọ̀ mọ́ lẹ́sẹ̀. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń yọ bàbá Adébóyè, ẹ̀yin pásítọ̀
tẹ́ ń sọ̀sọ́kúsọ lẹ́nu ojú tì mí gbà fún yín o. ẹ gbọ́ ni wọ́n ní ojú tọ̀rẹ́ mi ojú ò tì mí, irú ẹni bẹ́ẹ̀ ò ní tìjú ni. wọ́n ní ohun tó bá ṣẹlẹ̀ sí Abọ́yadé gbogbo ọlọ́ya ló ń ṣe, ohun tó bá ti ṣẹlẹ̀ sí Abọ́yadé gbogbo ọlọ́ya ló ń ṣe. ẹ̀yin pásítọ̀ tẹ́ sọ wípé ojú tọ̀rẹ́ mi ojú ò tì mí, ẹ̀yin gẹ́lẹ́ ní tìjú. ẹ̀yin ò mọ̀ pé gbogbo ohun tó dé bá bàbá Adébóyè yìí, gbogbo pásítọ̀ tó lórúkọ ní Nàìjíríà àti pásítọ̀ tó ń ṣe bẹ̀rẹ̀ lánàá yìí pàápàá, gbogbo alàjálù yẹn jọ jálù, tí mo sì gbàdúrà pé lágbára Ọlọ́run àní gbòòrò rẹ̀ mọ́. bàbá wa bàbá Enoku bàbá wa Adébóyè Adéjàre Enoku Adébóyè, bàbá mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o, ẹ kú ọ̀rọ̀ ọmọ. mọ̀mọ́ wa Pastor Mrs Enoku Adéjàre Adébóyè, mọ̀mọ́ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ìbúmọ́ra o. irú rẹ̀ ò ní ṣẹlẹ̀ lọ́dọ̀dẹ̀ yín mọ́ o. ẹ ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. bàbá wa bàbá Enoku Adébóyè, ọmọ ni mo jẹ́ sí yín o, mi ò tó gbàdúrà fún yín, ṣùgbọ́n mo rántí ọ̀rọ̀ Paul ní tó ní ẹ máa gbàdúrà fún wa kí iṣẹ́ ìránṣẹ́ kó lè máa sáré. oore ọ̀fẹ́ ní tí mo ní nígbà nínú Kristi ni mo fi gbàdúrà. bàbá, bí ògo ti ń jẹ́ tọlọ́run títí tẹ́ fi jẹ́ ìpele Èdùmàrè, ẹ ní rógun ikú òjijì lórí ọmọ mọ́, lórí ọmọ ọmọ, lórí aya ọmọ, lórí ọkọ ọmọ. ibi ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ nínú ilé yín mọ́. gbogbo ẹ̀yin ìjọ rìdíìmù, gbogbo yín pátápátá porongodo ni mo kí o. ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú ìmúmọ́ra. gbogbo yín pátápátá ni mo kí nínú ìjọ rìdíìmù o. ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú ìmúmọ́ra o. ẹ kú ìṣẹ̀yìndè ẹni ire tó lọ. Pásítọ̀ Dáre Adébóyè, wájú tó fi sílẹ̀, wájú tó kọjú sí kò ní bàjẹ́ o, ẹ̀yìn tó fi sílẹ̀ kò sì ní bàjẹ́. ayé àtọmọ rẹ Olúwa yóò dá wọn sí. Pásítọ̀ Dáre Adébóyè, mo gbàdúrà aya ọmọ rẹ Ọlọ́run ọ̀gá ògo yóò jẹ́ bàbá fún wọn, yóò jẹ́ bàbá fún àwọn ọmọ rẹ, yóò sì jẹ́ ọkọ fún aya rẹ. ohun tí èmi rí rèé, ìwé mímọ́ fi yé wa wípé amólódodo lọ ní ṣíwájú ọjọ́ ibi. ìwé mímọ́ fi yé wa pé jẹ́ kí n kú ikú olódodo kí ìgbẹ̀yìn mi kó sì dàbí rẹ̀. ẹnikẹ́ni tó bá ti kú nínú Kristi tí wọ́n sì sí kò kú, ó sùn ní. Pásítọ̀ Dáre Adéjàre Adébóyè, àwa fẹ́ o, ṣùgbọ́n Kristi ó fẹ́ jù wá lọ. gbogbo ẹ̀yin ènìyàn ẹ gbọ́ ọ̀rọ̀ mi yìí o. kò sẹ́ni tí ò ní kú, kò sì sẹ́ni tí ò ní rọ̀rùn, kò sẹ́ni tí ó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. àwáyé má lọ́kàn ò sí, ó dá mi lójú. kò sẹ́ni tí ò ní kú, gbogbo ènìyàn ló ti dágbádá ikú. kọjọ́ kò jìnnà síra wọn làdúrà tá à ń gbà. mo rántí ẹnìkan tó sọ ọmọ rẹ̀ pé má fi kú yọ̀ mí. kò sẹ́ni à kì í fi kú yọ ènìyàn, nítorí pé gbogbo apápátá láti dágbádá ikú. ọ̀rọ̀ ikú dàbí ọjà ni. àwọn èèyàn tó lọ sọ́jà, tán lọ nájà, tán lọ tajà, nígbà tó bá di àárọ̀, àwọn míì wọ́n á kúrò lọ́jà, wọ́n á darí lọlé lọ́wọ́ àárọ̀. ọwọ́ ọ̀sán àwọn kan kúrò lọ́jà, wọ́n á darí lọlé. tó bá di àṣálẹ́ àwọn kan kúrò lọ́jà, wọ́n á darí lọlé. àtẹni tó lọ rajà láàárọ̀ tó padà, àtẹni tó lọ rajà lọ́sàn tó padà, àtẹni tó lọ rajà lálẹ́ tó padà. òtítọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé gbogbo ènìyàn ní òní ó padà kúrò lọ́jà. tó bá di òru ọjà yóò ṣòfò. ọjà láyé yìí àwa nájà ni. àwọn kan ná tiwọn láàárọ̀ wọ́n á padà, àwọn kan ná tiwọn lọ́sàn wọ́n á padà, àwọn kan wọ́n á ná tiwọn lálẹ́ wọ́n á padà. àtàwọn tó padà láàárọ̀, àtàwọn tó padà lọ́sàn, àtàwọn tó padà lálẹ́, gbogbo ọ̀nà làájọ padà
àwáyé má lọ́kàn ò sí. Má fi kú yọ̀ mí lọkùnrin kan sọ orúkọ ọmọ rẹ̀. Kò sálágbára lọ́jọ́ ikú o, ṣùgbọ́n ó dá mi lójú pé pásítọ̀ Dáre Adéjàre Adébóyè amúlódodo rẹ̀ lọ ṣíwájú ọjọ́ ìbí ni. Jẹ́ kí n kú ikú olódodo kí ìgbẹ̀yìn mi kó sì dàbí tirẹ̀. Òun ti ṣe tiẹ̀, ó ti fi dà lélẹ̀. Àwa tó kù ní ká máa múra. Òun ti ṣe tiẹ̀, ó ti fi dà lélẹ̀. Ẹ̀rí tí mo rí gbámú rèé o. Ọjọ́ ìsinmi ó ṣe èsì tán ló fara sílẹ̀ ló dágbére fáyé. Èyí fi hàn mí gbangba pé nípa oore ọ̀fẹ́ Kristi paradíṣe ibi ìsinmi ológo ni ó wà. Ó dá mi lójú èmi àti rẹ tá a kù láyé ní ká múra. Òun ti ṣe tirẹ̀, ó ti fi dà lélẹ̀ nù o. Má fi kú yọ̀ mí. Àbí ò gbọ́? Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Ẹni tó ní ojú tọ̀tá mi ojú òtì mi, òun ni ò ní tìjú o. Torí ohun tó bá ṣẹlẹ̀ sí Abóyadé gbogbo ọlọ́ya ló ṣe. Lẹ́ẹ̀kan sí mo kí ìdílé bàbá wa Énọ́kù Adéjàre Adébóyè pẹ̀kú ara farakù. Mo kí gbogbo ìjọ rìdíìmù ìjọ ìràpadà pàpátá wípé ẹ̀kú ara farakù. Ànírú rẹ̀ mọ́ o. Ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo ẹ bá mi share ètò yìí. Ẹ bá mi share ẹjọ́ délé dóko. Ẹjọ́ dé gbogbo ibi tẹ́ ẹ kó dé. Adáfẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ bá mi subscribe sí channel mi o. Kò ná yín lówó, kò ná yín ní dátà. Ẹ kò subscribe ni ló bá tán. Adáfẹ́ni kọ̀ọ̀kan wa. Ojú òní tì wá. A máa rí bá ti ṣe. A sì máa rọ́nà gbígbà. Mo sọ yìí mo dúró o. Mo lẹ́ẹ̀kan sí mo tún kí ìdílé bàbá wa Adéjàre Énọ́kù Adébóyè wípé wọ́n kó ara farakù. Wọ́n kú ìmúmọ́ra tẹnire tó lọ. Ànírúurú rẹ̀ mọ́. Àlàáfíà Ọlọ́run, ayọ̀ Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé. Mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ìgbé ayé bàbá Adébóyè àti ìyàwó wọn wípé wọ́n ṣe bí akọni, wọ́n fi àpẹẹrẹ aṣáájú rere lélẹ̀. Èmi mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ ni. Ìdánwò ìgbàgbọ́ ni. Ṣùgbọ́n nínú ìṣe bàbá Adébóyè àti ìyàwó wọn, wọ́n ti borí Sátánì. Wọ́n dẹ̀ ti borí èṣù àtàwọn ogun rẹ̀. Torí pé wọn bára jẹ́ jìnnà. Tí mo sì mọ̀ pé nǹkan náà ń dùn wọ́n dé gbára. Ṣùgbọ́n wọ́n ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí ikọ̀ ṣe. Wọ́n ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí ìránṣẹ́ Ọlọ́run ṣe. Bàbá, ẹ̀mí mímọ́ Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Oore ọ̀fẹ́ Kristi ò ní fi yín sílẹ̀. Ẹ ní rí kú ọmọ mọ́ o. Àti gbogbo ọmọ ọ̀dọ́ pátápátá tó wà lábẹ́ yín. Ààbò Ọlọ́run yóò máa bá gbogbo ìjọ rẹ̀ gbé. Mo kí yín ẹ kú ara farakù. Ẹ kú ìmúmọ́ra o. Ànírúurú rẹ̀ mọ́. Ẹ ṣé mo dúpẹ́. Thank you very much.